ti o si fun wa bi agbe ni gbogbo ona tori ba gbe gede ko lere ba gbe gbadun ko lere baba la fe ku agbado lo si ilu kan ba wara ojo marun mefa ti o ti le mu baba ma dohun ko seni ti o gba lowo wa mo lori oro oja tita rira ko seni kan to je pe o so pe oja hun ota ngba ta n ri oko ti o fi ku en ra le oro ko en to le gbe da wa la tuko oro ko ti je pe fi ku lagbara olorun bi mo se n wo daada mo le promise Osun state wi pe koko ni o ogede ni o ege ni o ko epo ni o ko ni idi pe won wa lo sibo mi mo tori pe ani ni ekun rere o si wa ni eka wo wa pe ka gbe ko to bi bonku bonku ka si se be ku wa si igbo.